kwabodo hallelujah. Hallelujah. Yorùbá ní wèrè dùn wò ṣùgbọ́n wèrè ò ṣe bí lọ́mọ. Oh yes. Yètò lóde náà alẹ́nà fífi pípọ́n àmọ́ alẹ́nà máa fi dọ̀yẹ ní tó jìfì. Wèrè dùn wò ṣùgbọ́n wèrè ò mà ṣe bí lọ́mọ. Yes. Alẹ́nà fífi pípọ́n àmọ́ máa fi dọ̀yẹ ní yé alẹ́nà tó jìfì. Ẹ wọnú ayé lónìí. Mi kọ́ àyọ́lọ́mẹ̀tò ẹgbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ya wèrè. Màdó kìkì àgbẹ̀tọ́ lẹ́wẹ̀ kò hun alẹ̀. Nígbà tí iṣẹ́ ìránṣẹ́ yẹn ń lọ. Wẹ̀rẹ̀ tẹ̀lifíṣọ̀nù látọ̀ yìí. Ohun tí mo gbọ́ ni pé. Ó bẹ̀rẹ̀ ṣèwẹ̀ nínà. Wèrè tí ò wáṣọ wèrè ló pọ̀ láyé. Alẹ́ náà èèmà dúà fún alẹ́ náà tó wẹ̀ sùn tó gbẹ lọ́nà. Wèrè tí ò wáṣọ wèrè. Alẹ́ náà èèmà dúà fún alẹ́ náà tán. A porúkọ Jésù lẹ́nu tó. Ìyá dákúrò yìí kọ Jésù tó wà lọ́pọ̀ kankan. Wọ́n pẹ́ pẹ̀lú agbára rẹ̀. Ọ̀júlẹ̀ tó kúrò tó ẹ̀kọ́. Agbára ìgbàlà. Kúrò rẹ̀kátọ̀. Lẹ́ẹ̀méje. Wàjáwé. Wọ́n gbà wá. Wọ́n mi. Lọ́wọ́ agbára òkùnkùn. Kúrò sí tuntun sí. Tó ń fi ẹ̀ṣẹ̀ ya ayé ní wèrè. Èyí ìyìnbá tó wà lẹ̀ dún àyíwọ́ lọ. Àdúrà ẹlẹ́dẹ̀. Agbára ìgbàlà. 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 Jésù Kristi ògbọ́n sí nǹkan mi wọ́n. Ìtẹ́ kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára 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 jàgbára lọ kò sí o. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára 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 tó jàgbára lọ kò sí o. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Ọ̀rọ̀ kan jáde nù eré orí ìtàgé. Òhòdè tótó nù pípọ́n lọ́mẹ̀. Báwo ló ṣe máa
gbọ́rọ̀ lọ́hùn láì jẹ́ pé ẹ̀mí wèrè kò lára ẹ̀. Nawe yesi gando o jiwe we toni edo maindo pipu ale toloto sweme we. Ọ̀rọ̀ ńlá ni o. Hold on. Yes. Kókó ìsọjí ni agbára ìgbàlà. Oh yes. Ogota fofo eto wayi kuhun regato. Lónìí, Twede Ọlọ́run fẹ́ bá wa sọ̀rọ̀ jiwe we to na do hoda mi. lórí agbára òkùnkùn Dogbon won simple ton tó ta. ń fi ẹ̀ṣẹ̀ ya èèyàn ní wèrè. Ero yi nyira to no do ale gbeto. Ẹja gbẹ̀mí wèrè wì. Igbalo mi ni wa ke pipu ale to. Àwa ṣeré bí. Ibo ta iku to file. Àwa jó bí. Ibo duwe to file. Ayé máa bọ́ lónìí. O peto we na da twede. Mo mọ ìdílé kan. Onyo we kwetole. Ẹni ẹbí ọmọ márùn-ún. Mẹ́ẹ̀dọ̀dẹ̀ èjì fi àtọ́. Agbára òkùnkùn. Wọ́n lọ sí ibùdó. Ó sì fi òògùn olóró ya mẹ́rin ní wèrè. Ẹsẹ̀ yìí àmàsìkú àdìfẹ́nà gbọ́dọ̀ tó àlẹ́ ẹ̀nẹ́ tó fi àtọ́lọ́lẹ́mẹ̀. Ọ̀rọ̀ ayé ò gba eré. Òhó gbẹ̀sẹ̀ tó ètò ọ̀yá yìí wó. Báwo ni wèrè ṣe máa gbọ́dọ̀? Náwẹ̀ alẹ́ nù ká ṣètọ́nu lọ. Láì jẹ́ pé alẹ́ mi wèrè kó lára ẹ̀. Sáàmà yìí lọ yẹ yan gbígbọ́. Ètò sọ́mẹ̀ fẹ́. Báwo ni wèrè ṣe máa gbọ́dọ̀ lọ́wọ́? Náwẹ̀ alẹ́ nù ká ṣe òhó jìmú ìyàwó ètò náà. Láì jẹ́ pé alẹ́ mi wèrè kó lára ẹ̀. Sáàmà yìí lọ yẹ jẹnu kan. Mo yan gbígbọ́ alẹ́ tó sọ́mẹ̀. Wèrè tí ò wọṣọ wèrè. Alẹ́ nù ẹ̀ máa tó àfún alẹ́ nù tán. Ló pọ̀ lórí pápá. Wọ́n sùn tó gbọ́nu. Wọ́n gbẹ̀dúrà. Dákwàpọ̀ náà ìbòdì. Agbára ìgbàlà. Kúrò ẹ̀gátọ̀. Wọ́n gbórúkọ Jésù lẹ́kọ̀tọ̀. Lẹ́yìn kan Jésù ọ̀gbàdàn fún kankan. Agbára ìgbàlà. Kúrò ẹ̀gátọ̀. Wọ́n lé agbára òkùnkùn jáde. Kúrò sífìlù tó jẹ gbọ́nu. Agbára òkùnkùn. Kúrò sífìlù tó. Tó ń fi ẹ̀ṣẹ̀ yáyé ní wèrè. Èyí ìgbìmọ̀ tó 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 alẹ́ tó. Ó yẹ gbàdúrà. Agbára ìgbàlà. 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 Wà á lé agbára òkùnkùn jáde. Kúrò sífìlù tó jẹ gbọ́nu. Agbára òkùnkùn. Kúrò sífìlù tó. Tó ń fi ẹ̀ṣẹ̀ yáyé ní wèrè. Agbára òkùnkùn. Tó ń fi ẹ̀ṣẹ̀ yáyé ní wèrè. Wà á lé jáde. Agbára ìgbàlà. Agbára ìgbàlà. Wà á lé agbára ìgbàlà. Ìyàwó sífìlù tó jẹ gbọ́nu. Wàdúrà lórúkọ Jésù Olúwa wa. Jésù òkúrú náà sí nǹkan mi kò dẹ̀tẹ̀. Káwọ́ ẹ̀ sókè. Bí a lọ gbé lẹ́dàgà. Gbogbo ipá àtàgbára. Gbogbo ipá àtàgbára. Jésù Kristi lọ́wọ́ rẹ̀ ló wà. Gbogbo ipá àtàgbára. Gbogbo ipá o. Gbogbo ipá àtàgbára. Gbogbo ipá àtàgbára. Jésù Kristi ọwọ́ rẹ̀ ló wà. Gbogbo ipá àtàgbára. Gbogbo ipá o. Gbogbo ipá àtàgbára. Gbogbo ipá àtàgbára. Jésù Kristi lọ́wọ́ rẹ̀ ló wà. Gbogbo ipá àtàgbára. Gbogbo ipá o. Gbogbo ipá àtàgbára. Gbogbo ipá àtàgbára. Jésù Kristi lọ́wọ́ rẹ̀ ló wà. Gbogbo ipá àtàgbára. Lóru èdè. Tó sámẹ́gẹ̀. Ẹ̀mí òkùnkùn. Gbígbọ́ sífìlù tán. Agbára òkùnkùn. Kúrò sífìlù tán. Tó ń fi ẹ̀ṣẹ̀ ya àwọn ènìyàn ní wèrè. Èyí ìgbìmọ̀ tó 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 alẹ́ tó gbẹ̀tọ́ lẹ̀. Nílùú Ìkàtẹ́. Tó o tó ìkàtẹ́ tán mẹ́. Asá ti kọ́ wípé. Yẹ̀sà ọkàn wéé tán tán. Àyà yóò bá wọn àlejò. Òfun náà di jọ́nà lẹ̀. Wọ́n fi bẹ̀rù bọ́dọ̀ sájáde.
Yena isi sasa do ho chekonu. Níbi kọ́lọ́fín wa. Òfin wíwá ayé tán lẹ. Wà á kọ́kọ́ dúpẹ́ ìlọ́wọ́ Ọlọ́run náà. Àìtọ́pẹ́ yẹn náà ti wíwẹ̀wẹ̀. Jésù ó máa ṣe o. Ọ̀rọ̀ Jésù ọba sí. Mo wà láàrin àwọn ènìyàn. Òtí tó gbẹ̀tọ́lẹ̀ jẹjẹ. Tó o fẹ́ gbà lónìí. Ẹ àná pẹ̀ gàtò ẹgbẹ́. Lọ́wọ́ agbára òkùnkùn. Sọ fún wọn sí flutọ sí. Tó ń fi ẹ̀ṣẹ̀ ìyàwó èèyàn níwèrè. Ìran tó tu alẹ̀ tó gbẹ̀tọ́lẹ̀. Ó yá sọ́dà dúró bẹ́ẹ̀. Jésù Kristi òkú náà sì kí kọ́ mi bí ó lè ti. A fẹ́ pe oníṣẹ́ sọ̀kalẹ̀. Mi nàjọ́ mẹ́ẹ̀dú àsọ̀rẹ́ tó jẹ̀bi. Ẹ̀mí mímọ́ oníṣẹ́ iná máa bọ̀ wá o wá ṣiṣẹ́ iná o. Ẹ̀mí mímọ́ oníṣẹ́ iná máa bọ̀ wá o wá ṣiṣẹ́ iná o. Ẹ̀mí mímọ́ oníṣẹ́ iná máa bọ̀ wá o wá ṣiṣẹ́ iná o. Oníṣẹ́ iná máa bọ̀ wá o wá ṣiṣẹ́ iná o. Oníṣẹ́ iná máa bọ̀ wá o wá ṣiṣẹ́ iná o. Oníṣẹ́ iná máa bọ̀ wá o wá ṣiṣẹ́ iná o. Oníṣẹ́ iná máa bọ̀ wá o wá ṣiṣẹ́ iná o. Oníṣẹ́ iná máa bọ̀ wá o wá ṣiṣẹ́ iná o. Oníṣẹ́ iná máa bọ̀ wá o wá ṣiṣẹ́ iná o. Oníṣẹ́ iná máa bọ̀ wá o wá ṣiṣẹ́ iná o. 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 Ẹ̀mí wèrè onísinmi lára ẹ̀ máa. Gbọ́ pípọ̀ alẹ́ tó máa sọ mọ́ tẹ́mẹ́tò yà mẹ́ba. Lórúkọ Jésù. Kò yí Jésù tọ̀nà. Ọmọ aláṣẹ ni èmi ṣe. Ní àtẹ̀pàtọ́wẹ̀ yẹn. Olúwa ti fún mi láṣẹ. Olúwa kò ná mi àtẹ̀. Lórí ejò àti àkekèé. Lọ́sàn kó àkékèé pọ́jì. Láti tẹ̀ wọ́n mọ́lẹ̀. Àgọ́ sí iye dòdò. Ẹ̀mí wèrè kò lára rẹ̀. Pípọ̀ alẹ́ tó tó sọ́kọ̀wé. Wọ́n lórúkọ Jésù lẹ́kọ̀tọ̀. Ayé yìí kọ Jésù tó wùlà lọ́kọ́ gángan. Agbára ìgbàlà. Wúlò pé kátó yìí. Lẹ́mẹ̀ta.
àtọ̀. Wọ́n bá mi ṣe ogun agbára òkùnkùn. Wà á pa àwàkú wọn sí fùtọ̀nà mi. Tó ra ọpọlọ níyè. Sóhun fìnnà nínú ẹ̀jẹ̀. Bí iye bá ti rà. Ẹyin náà àyíká bẹ̀tọ̀ tó tó sí. Ọ̀rọ̀ náà wọ́n lè wọlé. Òkò tí ó ẹ̀tọ́ máa kàn bí ẹ̀mẹ̀. Bíbélì fi yé wa. Bíbélì tó kí á mi lọ. Nínú Róòmù. Òwe mà ló mú lẹ́tọ̀ mẹ́. 1:28. Òtà ẹ̀tàn títà fún ẹ̀tàn pàẹ́wìàwì. Ó náà fi wọ́n sílẹ̀ fún iyè rírà. Èjọ́ yẹn tó mú fi. Wọ́n máa ṣe nǹkan tí ò tọ́. Náyẹ̀ ní ìwà àánú ẹ̀ máa jẹ. Bàbá mi wèrè ni. Gbígbọ́ alẹ́ tán. Ọ̀rọ̀ àwọn ṣeré mi. Mímọ̀ àtà ìwúntò fílẹ̀. Ẹ̀mí wèrè burú gan. Gbígbọ́ alẹ́ tán yẹn sọ̀. Ó ń yẹ ọmọ ológo ní wèrè. Ẹnu tó alẹ́ òfin kíkọ́ náà. Agbára òkùnkùn. Òun sì fùtọ̀. Lèṣu ń lò. Òun ẹlẹ́gbàánu sọ. Sọ́fí ń yá ènìyàn ní wèrè. Àtó tó alẹ́ pẹ̀tọ́. Àìmọye pásítọ̀ tó ti yá wèrè. Màtó kìkì àwọn yìí pàṣẹ bẹ́ẹ̀ kò wálẹ̀. Yèkìyà náà mi dá yìí. Lábẹ́ ẹ̀kọ́. Tó o kún lọ. Wèrè wòlíì. Alẹ́ nà yẹ̀wé kan. Ó jẹ́ gbàdúrà. A máa hàn dẹ̀. Ó jẹ́ gbàdúrà. A máa hàn dẹ̀. Ó jẹ́ gbàdúrà. A máa ká hàn dẹ̀. Ó jẹ́ gbàdúrà. Ó jẹ́ mọ́. Mo gbàdúrà ìdè wèrè máa já lónìí. Ó dẹ̀ dọ̀dọ̀. Kẹ́tẹ́ alẹ́ tó máa pàtó ẹgbẹ́. Wọ́n gbórúkọ Jésù lẹ́ka. Àyùrọ̀ yìí kọ́ Jésù ọ̀rọ̀ kó kẹ́kẹ́. Agbára ìgbàlà. Òun gbẹ́jọ́ tó. Wọ́n lé ẹ̀mí òkùnkùn jáde. Ní pípa sí fúlùtọ̀ jẹ́ kọ́nu. Wọ́n lé agbára òkùnkùn jáde. Àwòrán sí fúlùtọ̀ jẹ́ kọ́nu. Tó fi ẹ̀ṣẹ̀ ra mí níyè. Èyí ìran tó wúlò taka méje. Tó fi ẹ̀ṣẹ̀ ra àwọn ọ̀dọ́ níyè. Èyí ìran tó sùn fìnnà jọjọ jalẹ̀. Tó fi ẹ̀ṣẹ̀ ya àwọn ọ̀dọ́ níwèrè. Èyí ìran tó alẹ̀ jọjọ jalẹ̀. Àdúrà yẹn náà. Agbára ìgbàlà. Agbára ìgbàlà. Agbára ìgbàlà. Wọ́n lé agbára òkùnkùn jáde. Ìyàwó sí fúlùtọ̀ jẹ́ kọ́nu. Ẹ̀mí òkùnkùn. Ìyàwó sí Tó fi ẹ̀ṣẹ̀. Tó fi ra ọmọ ènìyàn níyè. Ó yá lé jáde. Ó yá lé jáde. Ó yá lé jáde. Lé jáde. Lé jáde. Lé jáde. Dúàdúà. Sọ́kọ̀ Jésù Olúwa wa. Jésù òkú náà sí ikọ̀ mi ó lè tẹ̀. Jáde lọ lára mi, jáde lọ lára mi o, ogun ọdún tó ti pẹ́. Jáde lọ, jáde, ogun ọdún tó ti pẹ́. Jáde lọ lára wa, jáde lọ lára wa, ogun ọdún tó ti pẹ́. Jáde lọ lára wa, jáde lọ lára wa, ogun ọdún tó ti pẹ́. Jáde lọ láyé wa, jáde lọ lára wo, òun ọdún kò ní pẹ́. Jáde láyé, jáde lọ lára wo, òun ọdún kò ní pẹ́. Jáde lọ lára wo, jáde lọ lára wo, òun ọdún kò ní pẹ́. Jáde láyé, jáde lọ lára wo, òun ọdún kò ní pẹ́. Òun ọdún kò ní pẹ́. Bíbélì ní àyè ọmọdé ni wèrè. Bíbélì dandan ayọ̀pọ̀ fún tòmẹ̀nù lúlú mìíràn tó. Gbogbo ènìyàn ni wọ́n bí pẹ̀lẹ́ mi wèrè. Bẹ̀tọ́lẹ̀ pọ̀ ẹ̀yẹ́ jì pọ̀ gbìgbò alẹ̀ tán kó. Balẹ̀, kò sẹ́ni tí wọ́n bí pẹ̀lú ẹ̀mí wèrè. Bẹ̀tọ́lẹ̀ máa ti ẹ̀yẹ máa jì pọ̀ gbìgbò alẹ̀ tán kó. Bíbélì sọ fún wa Bíbélì dandan mi. nínú Títù. Bàbá máa títù tọ̀mẹ̀. Orí kẹta ẹsẹ̀ kẹta. Ó ta tán aṣọ àtàn. Ó ní àwa pẹ̀lú ti jẹ́ wèrè nígbà kan rí. Ẹnì mi ò lọ sùkò ní alẹ́ náà tó jìrẹ́ dé mẹ́ta. Aláìgbọràn. Tọ́nu máa ṣe tán. Aṣákọ̀lọ́. Tàbútọ̀. Kọ́ lọ́dọ̀ Ọlọ́run. Sọ́ọ̀tì wíyàwó dè. Ẹni tí ń sìn ìfẹ́kùfẹ́. Mẹ́tọ́ sí sẹ́wọ̀n.
fi àyíwọ́n tó ó kọ́. ní àwà ní àárọ̀ kan. ẹ̀dá mi tí tọkọ mẹ́kẹ̀nẹ̀. ẹ bọ̀ lólè. mìíràn kàtó ẹgbẹ́. wo ẹ̀mí wèrè máa kó lára rẹ̀. bọ́ pípọ̀ alẹ́ tán náà tó sọ́kọ̀wé. wọ́n gbórúkọ Jésù lẹ́ka. àjọ yìí kọ Jésù tó wùrà rẹ̀ pọ̀ gẹ́gẹ́. agbára náà mi mímọ́ o. wúrọ̀ mi yóò gbígbọ́ wíwẹ́ tó yìí. wọnú ayé mi lọ. bí yóò pẹ́ sánjẹ̀mẹ̀. lẹ́mi wèrè jáde. ní agbígbọ́ alẹ́ tó jẹ́ gbọ́nù. kí òye mi lè pé. àká méje ni tó sọ pé. kí lè gba ọ̀rọ̀ Ọlọ́run yìí. ayé ọkọ̀ ti wúyẹ̀. ó yá gbàdúrà. agbára náà mi náà. agbára náà mi náà. agbára náà mi náà. ó yá sọ̀kalẹ̀ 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 sọ̀kalẹ̀. wọ́n ní ẹ̀mí wèrè jáde. ní agbígbọ́ alẹ́ tó jẹ́. ẹ̀mí wèrè. gbígbọ́ alẹ́ tó. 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 ó yá lè jáde. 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 wúwàdùà lórúkọ Jésù Olúwa wa. Jésù kúrò mi tó sìnyín kọ́mẹ̀. kò sí ìlú kan tí ò sẹ́mi wèrè. òtòdé martin ìhè martin tó gbìgbọ́ alẹ́ nù tán. ẹnìkan fi yé mi. mẹ̀rẹ̀ ẹ̀sùn yẹn náà mi. ẹ̀yin pásítọ̀. mi ò pàṣẹ rẹ̀. tó bá ń ṣe ọdún òòṣà nílùú. èyí náà yẹ tó òkú ìfòdù tó ń bá sí tòtò dé mẹ́. ẹ má dákẹ́ àdúrà. mi máa nà bọ́ ẹ̀ òdẹ̀ tán lò. ẹnìkan fi yé mi. mẹ̀rẹ̀ ẹ̀sùn yẹn náà mi. ó sọ nípa ìlú orò. ẹ̀dọ̀ náà mi tó gbọ̀n òhun rẹ̀ yẹn náà náà ò lò sílẹ̀ tán dà. ó ní ìlú yẹn kán tó kó sínú igbó. ẹ̀dọ̀ òhun lọ wẹ́ pọ̀ yẹn ní tó bẹ́ẹ̀ tó gbé mẹ́. ojú òòṣà kan wà lára ẹ̀. ẹ̀dọ̀ nùkún fòtúndé tuntun ego. wọ́n á pẹ́. náà rẹ̀ tẹ́. àwọn bẹ mẹdẹfọlẹ nọ kò pẹ. lu ìlú yẹn báyìí. ẹyin náà yẹ tó ńlọkọdọ lé. gbogbo ayé ò lè gbọ́ràn. ẹnna àyíwọ́n lọ pílẹ̀pù máa kàn ṣe tó. ìlú yẹn máa ń pè ẹ̀mí burúkú sọ̀kalẹ̀. ẹnna òun náà lánà yúrọ gbìgbọ yìnyín kan jẹtẹ. tó bá ń lu ìlú égò. ẹyin náà yẹ tó wọn àyọnu kú fìtọ́ tán o. ó máa ń pè ẹ̀mí kẹ́mi sọ̀kalẹ̀. ẹran yúrọ gbìgbọ máa wé jẹtẹ. èṣù fẹ́ràn ìlú gan. o lẹ́nu. ọ̀pọ̀lọpọ̀ ìjọ lónìí gan. àkùsùpọ̀tò ẹgbẹ́ ga. ìlú ń pè ẹ̀mí òkùnkùn sọ. tó yẹ yúrọ gbìgbọ máa wé lẹ́jẹtẹ. tó ń banú ayé jẹ́. bòtò pẹ̀ lọ́mọ̀ẹ́ gbélé. ẹ̀yin ará mẹ́tìlẹ̀. wàá gbàdúrà. ara ìkòdè. wàá ayé yín kọ Jésù tó wúlò àdókò. agbára ìgbàlà. wọ́n lọ wúlẹ̀ gàtàn. wàá gbà mí lọ́wọ́ agbára òkùnkùn. wọ́n mi sọ́kúnrán sí fìlùtọ̀sí. tó ń ṣàkóso ilẹ̀ ìlú kàtẹ́ yìí. ètò kọ̀gọ́nà àyígbà òtò ìkàtẹ́tọ̀ rẹ̀. tó ń ya ọkọ níwèrè máa ya lọ́wọ́. ètò alẹ́ tó àsúdó àlọ́mẹ́nà sí ètò. tó ń ya ìyàwó níwèrè mọ́kọ lọ́wọ́. ètò alẹ́ tó àsìdó àlọ́jínà sún ètò. tó ń ya àwọn ọmọ níwèrè mọ́ òbí lọ́wọ́. ètò alẹ́ tó òfìlẹ̀ tó àlọ́mẹ́nà méjì tó ètò rẹ̀. tó ń da orí ọmọ ènìyàn rú. ètò takámẹ̀rẹ̀ wúlò fi gbẹ̀tọ̀ tán. ó yẹ gbé. agbára ìgbàlà. agbára ìgbàlà. ó yà sọ̀kalẹ̀. wá gba ìlú yìí lọ́wọ́ agbára òkùnkùn. ó fi ẹ̀ṣẹ̀ ìyàwó ọmọ ológun òlu yìí ní alẹ́ tó fi kíkọ́nà tó wá gbà. gbàdúrà ló kọ Jésù Olúwa wa. Jésù yìí kọ́ mẹ́mí ó dẹ́tẹ̀. kò sí ọmọ tí wọ́n gbé fún agbára òkùnkùn ní kékeré. òfìdẹ́mà tí ìhẹyẹ máa ṣe jóná wúrọ́ sí fìlùtọ̀tọ̀ yọ pọ̀ pinnu ètò. ṣé wọ́n mọ̀ bí òòṣà tí ìyá rẹ̀ gbóyún ẹ̀ lọ ni. àkànyọ́ fòdúrẹ́ sí àsámẹ̀ yìí àtọ̀ sí àtọ̀gọ́tò èyí rẹ̀. agbára kan tó lè já ìdè. wúrọ́ dòkú àkàhẹ́sì kà ń gbà kẹ̀tẹ̀. tí bàbá ẹ fi so ẹ mọ́ ẹ̀mí òkùnkùn. ee òótọ́ tó yìí tó sìnwé tó wúrọ́ sí fìlùtọ̀gọ̀. agbára ìgbàlà yìí ni. wúrọ́ wúrẹ́ gàtọ̀ rẹ̀. àìmọye ọmọ tí wọ́n ti fi dá májèmó. màdọ́kìkì ẹ̀ yóò fi ẹ̀yẹ yìí tó bá sí àlẹ́ nu. pẹ̀lú agbára òkùnkùn. gbọ́ wúrọ́ sí fìlùtọ̀gbọ̀. ó jẹ́ gbàdúrà lónìí.
lónìí. Amaka de na de to egbe. Kí agbára ìgbàlà bá májẹ̀mú yẹn jẹ́. Na horo kule gato ni hian lenu lo gbeti. Ó já ṣẹkẹ́ṣẹkẹ̀. Mo gba kete lo. Tí bàbá ẹ̀ fi dìé má gbára òkùnkùn. O to yi do siwe do popo wo simple to po. Orí ẹ lè pé. Na ta ka me to ndo sogbe. Tábàkà Àìsáyà. Emi ya wi Isaiah ton. Orí karùn-ún ẹsẹ̀ 13. O ta eton atan afọ wi atan. Ọlọ́run lọ sóko ẹrú. Jiwe edo metela ikani mo gbenu. Nítorí pé òye ò sí. Na oyún e Martin. Ọlọ́lá wọn di rúrù. Adokunro ye to le hugo. Ọkùnrin yẹn ya wèrè, ọlọ́lá ya wèrè. Mamara yi. Ọlọ́run ni wọ́n gbé fún ọgbẹ́. Ehun ale. Jiwe edo ye huna ko Wo hune. ìlú tàgé ẹ ti ṣoríire. Amen. Toto ikateto mi koko tadagbe. Amen. Gbogbo májẹ̀mú agbára òkùnkùn ìdílé. Horo alenu siflu hwe tometon. Òòṣà ìdílé. Foto hwe tometon. Ẹ̀sìn ìdílé. Sise hwe tometon. Tó sọ pé òní gba ìgbàlà. E dodo amana mo hwe gayi. Wá gbàdúrà. Ai kote. Agbára ìgbàlà. Horo hwe gato. Já ìdè yẹn dànù. To mi to te so alo ye tome. Ìdè tó di ẹ mọ́ òòṣà ìdílé. Ko obi blade sinwe to popo foto hwe Ẹ̀sìn ìdílé. Sise hwe tometon. Tẹ́sù fi ń pa ẹ lójú. Elegba ido to nuku biana we. Ó yá gbàdúrà. Agbára ìgbàlà. Agbára ìgbàlà. Agbára ìgbàlà. Gbogbo èdè. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Tí bàbá ẹ fi tẹ̀ mọ́ òòṣà ìdílé. Agbára ìgbàlà. Ó máa já ìdè náà. Ó máa já ìdè náà. Tú àdúrà sí Jésù Olúwa wa. Jésù yín kọ́ mẹ́ mi wò dẹ̀tẹ̀. Gbogbo ìdè kó máa já o. Gbogbo ìdè kó máa já o. Gbogbo ìdè kó máa já o. Gbogbo ìdè kó máa já. Gbogbo ìdè kó máa já. Gbogbo ìdè kó máa já. Gbogbo ìdè kó máa já o. Gbogbo ìdè kó máa já. Gbogbo ìdè kó máa já. Ẹ̀mí tí ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Gbígbọ́ ọ̀rẹ́nà yí gbẹ̀yìnrà dọ́tàn. Ẹ̀mí tí ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Gbígbọ́ ọ̀rẹ́nà yí gbẹ̀yìnrà dọ́tàn. Ẹ̀mí tí ń ronúpìwàdà. Gbígbọ́ ọ̀rẹ́nà lè fọ́jọ́. Tí wàá fi bọ́ lọ́wọ́ agbára òkùnkùn. Èèyàn tó gásán wọ́n sí flùtàn sí. Tó ń ṣàkóso ayé rẹ̀. Ètò kọ̀ọ̀kan náà pẹ̀sán tòwe. Lónìí. Tó ẹgbẹ́. Wàá gba ẹ̀mí náà ẹ̀. Àná yí gbígbọ́ wíwé ni lọ. Gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ wàá jẹ́wọ́ rẹ̀ fún Jésù. Nyàrá tó tòwe lẹ́gbọ́. Àná yí gbé tọ́nà Jésù. Tó o bá ń dá ẹ̀ṣẹ̀. Èyí àtọ̀ nyàrá tó wà. O ò lè bọ́ lọ́wọ́ ẹ̀mí èṣù. Amasi gangan sọ àlọ́ gbígbọ́ àwọn òfin tán mẹ́. Ẹ jókòó díẹ̀ náà. Mi sẹ́yìn pẹ̀lú wẹ̀. Kólósè. Òwe Kólósì ńlẹ̀ tán. Ẹja gbọ́rọ̀ lọ́wọ́ yìí. Mi gbọ́dọ̀ mi ní ṣe owó tiwé ẹ̀wẹ̀ tán yìí. Kólósè. Òwe Kólósì ńlẹ̀ tán. Orí kìíní. Ọ̀tà títán.
Wúlò sí Pluto máa kí á mẹ́tẹ́ pépé jẹ. Àwọn bàbá ńlá wa. Òtọ́gbọ́n mi tán lẹ̀. Agbára òkùnkùn. Wúlò sí Pluto. Ni wọ́n fi tẹ ilẹ̀ dó. Wúlò èyí tó tún ọ̀tún àyí. Agbára òkùnkùn. Wúlò sí Pluto. Ó ti bà yé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológun jẹ́. Ẹ kò rẹ̀ gbẹ̀sán òfin gígọ́nà tó ṣoṣo pẹ́rẹ́. Agbára òkùnkùn. Wúlò sí Pluto. Ó ti fi ẹ̀ṣẹ̀ ya ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológun oníwèrè. Ẹ kò yí ìrànlọ́gbọ̀n tó dún àlẹ́ òfin gígọ́nà ṣoṣo. Wèrè pọnú ayé lónìí. Alẹ́ náà wá sùtò pẹ̀ lọ́mẹ̀tò ebe. Ẹ̀mí òkùnkùn ló ń fi ọtí tó lé ya àwọn ọmọ ológun oníwèrè. Gbígbọ́ sí Pluto wẹ̀yí yí àhán sísí ẹ tó tún àlẹ́ tó òfin gígọ́nà lẹ́. Agbára òkùnkùn. Wúlò sí Pluto. Ló ń fi òògùn ṣíṣe. Wọ́n yóò bọ́ wíwá. Ya àwọn ọmọ ológun oníwèrè. Tó tún àlẹ́ tó òfin gígọ́nà lẹ́. Agbára òkùnkùn. Wúlò sí Pluto. Ló ń fi ẹgbẹ́kẹ́gbẹ́. Wọ́n yóò gbẹ́ yìnyín kan. Ya àwọn ọmọ ológun oníwèrè. Tó tún àlẹ́ tó òfin gígọ́nà lẹ́. Agbára òkùnkùn. Wúlò sí Pluto. Agbára òkùnkùn. Wúlò sí Pluto. Ló ń fi òrìṣà. Wọ́n yí fọ́tò. Ya ọ̀pọ̀lọpọ̀ ènìyàn níwèrè. Tó tún àlẹ́ tó gbẹ̀tọ́ màá dó kìkì ya. Ọlọ́run wa rán Jésù wá. Tìwéyàwó wa dọ́ Jésù wa. Ọlọ́run fẹ́ràn wa. Tìwéyàwó yín wọn rán mi. Ó rán ọmọ rẹ̀ sí wa. Ẹ tó fìyẹ́ tó rán mi. Láti wá gba ìran ènìyàn. Nàdó àpẹẹrẹ tó fi gbẹ̀tọ́ tán. Kúrò lọ́wọ́ agbára gbogbo òkùnkùn. Sọ sí Pluto lẹ́ẹ̀gbọ́n mẹ́. Tó ń fi ẹ̀ṣẹ̀ ya ènìyàn níwèrè. Èyí ìrànlọ́ tó tún àlẹ́ tó gbẹ̀tọ́ fi. Tó o bá gba ìgbàlà. Èyí àmà kí àlọ́ yìí wúrẹ́ ga. O lè bọ́ lọ́wọ́ àwọn agbára òkùnkùn. Ọmọ ìgàgá sọ àlọ́ wúrọ̀ sí Pluto lẹ́mẹ̀. O lè bọ́ lọ́wọ́ agbára òkùnkùn. Àmọ́ ìgàgá sọ àlọ́ wúrọ̀ sí Pluto mẹ́. Lálẹ́ ìwà bọ́ lórúkọ Jésù. Àmín. Tọ̀wé jayé àná gàtọ̀ Jésù sí yìí kan. Ẹ̀yin ránṣẹ́ Ọlọ́run. Mi ò mẹ́tẹ̀jọ́ ẹ̀. Òòṣà tó ń bọ láàrin ìlú. Fòtú ẹ̀yẹ. Bí ẹ̀mí òkùnkùn sọ̀kalẹ̀ ni. Ẹ sọ́tò yìí yúrọ̀ gbígbọ́ sí Pluto lẹ́jẹ̀ tewẹ̀. Ó gbàdúrà ó ní ya wèrè mi. Àmín. Ó kó dẹ́dọ̀dọ̀ Jésù wàlẹ̀. Àmín. Tó o bá fetí sọ̀rọ̀ lọ. Èyí àmọ́ sẹ́ ọ̀tọ́ dá yìí náà ó ti wíyàwó tán. Ẹ̀mí wèrè máa padà wọnú ayé rẹ̀. Anamọ̀nà gbígbọ́ alẹ́ tán náà lẹ́kọ̀ọ́ bí ọ̀kì yẹn mẹ́. Bíbélì ní tí ẹ̀mí àìmọ́kàn bá jáde. Bíbélì dáná èyí gbígbọ́ màá wẹ́ dọ̀pọ̀ tọ́sán mẹ́dẹ́mẹ́. Lára ènìyàn kan. Sọ́gbẹ́tọ̀ dọ̀pọ̀ dẹ́mẹ́. A máa rìn kiri bí gbígbẹ. Ẹnu tó ti dápẹ́ kan fi kúkú lẹ̀. Ó ní kì í sì rí. Ẹ̀dọ̀ ẹ̀ máa sáré wa mọ̀ tẹ̀mẹ́. Ó ní tí ò bá rí. Ẹ̀yin náà máa mọ̀ tẹ̀mẹ́. A wá padà wá. Ẹnu lẹ́kọ̀ọ́ wa. A wá yẹ ayé rẹ̀ wò. Ẹ̀nà wa ìtura gbẹ̀mẹ́ Tó lọ́tọ̀kọ́. bá rí ẹgbẹ́ ayé ẹ̀ ṣòfò. Èyí mọ̀wé dọ̀ pẹ̀tù ẹ̀jẹ̀ fọ́. Àmọ́ gbàdúrà ayé ò ní ṣòfò. Àmín. Ukó dẹ́dọ̀ gbẹ̀sán tó máa jẹ tata. Àmín. Agbára ìgbàlà. Wúrọ̀ wẹ̀ gàtọ̀. Tó ń lé mi òkùnkùn. Ẹnu nya gbígbọ́ màá wẹ́. Tó ń lé agbára òkùnkùn. Ẹnu nya wúlò sí Pluto. A wọnú ayé rẹ̀ báyìí. Àmín. Ẹnu bí ọ̀gbẹ̀sán tó ẹ̀mẹ́ tó di. Àmín. Tó bá rí ẹgbẹ́ ayé ẹ̀ ṣòfò. Èyí mọ̀dọ̀ gbẹ̀mẹ́ lọ́tọ̀ jẹ tata. Tàlà ayé ẹ̀ ṣòfò. Ọ̀gbẹ̀ lọ́jẹ̀ fọ́. Ẹni tí ò ní Jésù ni. Mèmàdó Jésù wẹ̀yí mẹ̀gbẹ̀sán tó jẹ fọ́. Ẹni tí ò gbọ́ ìgbàlà. Mèmà yí wúrẹ́ gá. Ó lè náwó. Ẹ kà dún àkọ́ ẹ. Ó lè ní ọlá. Ẹ kà dún àtọkùn. Òfò láyé rẹ̀. Òfò wẹ̀yí bẹ̀sẹ̀. Ayé asán lọ wá. Bẹ́tà tàwé àwa. Ẹni tó gbọ̀ wá. Mẹ̀kúrẹ́ mi. Kúrò lọ́wọ́ agbára òkùnkùn. Sọ àlọ́ wúlò sí Pluto mẹ́. Ẹnìkan tí Ọlọ́run rán wá. Mẹ̀dọ̀gbọ́ àga ìjìwé ẹ̀ tó. Òun ni Jésù Kristi. Wúlò wẹ̀yí Jésù Kristi. Jésù Kristi. Jésù Kristi. Asá ti kọ́ wípé. Ẹ̀sà ọ̀gá wẹ̀ tán lọ. A ti gbé orúkọ náà ga. Ẹ̀sẹ̀ ní kọ́lọ́tà kà. A fún ní orúkọ kan. Ẹ̀yìn kọ́dọ̀ gbọ́gẹ́dẹ́. Tó borí gbogbo orúkọ. Wúgà yín kọ́lẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ ni orúkọ Jésù. Lọ́tọ̀ yín Jésù. Kọ́lẹ̀ pọ̀. Kó máa wọlé. Ìròyìn tó. Gbogbo Ọ̀dẹ̀lẹ̀ pọ̀. kó máa jẹ́wọ́ Jésù. Ìròyìn gbé Jésù tọ̀. Ní Olúwa àtolùgbàlà. Lọ́wọ́ òkúrò àti ìwọlé gàtọ̀. Kí ògo jẹ́ ti Ọlọ́run ní Láti ọ̀run. kò ní jẹ́ tọ̀tọ̀ nílẹ̀mẹ̀. Kí ògo jẹ́ ti Ọlọ́run Láti kò ní ìjìwé ẹ̀wẹ̀ tó. lórí ilẹ̀. Tó ayé gbàjí. Kí ògo jẹ́
ọlọ́run. Àkìkò ní ju ẹ̀tàn. Ní ìsàlẹ̀ ilẹ̀. Wáyé ta sábà. Láì fi ayé ẹ̀ fún Jésù. Èèyàn máa jọ pẹ̀tọ̀ wẹ̀ náà Jésù. O lè bọ́ lọ́wọ́ agbára òkùnkùn. Àmọ́ ìgàgá sọ́wọ́lọ́ sí flùtàn sí. Ẹnìkan tí ọlọ́run rẹ wá. Mẹ̀dọ̀gbọ́ àká ẹ̀jìwé àwẹ̀ dọ́ra. Ọ̀nà àbáyọ kan. Àlìkọ̀nù tó tọ̀dọ̀ gbọ́ gẹ́lọ́. Tó fi lè jáde. Ẹ̀ àsìkà tó tọ́. Kúrò. Sọ. Lábẹ́ àkóso. Sọ kọ̀kọ̀ náà. Agbára òkùnkùn. Wọ́lọ́ sí flùtàn. Lábẹ́ ìdè. Sọ bíbélà. Agbára òkùnkùn. Wọ́lọ́ sí flùtàn. Tó ń jayé rẹ̀ níyẹn. Ẹ̀tọ́ yàtọ̀ náà gbẹ̀sẹ̀ Tó tó ń yìí. pa ẹ lójú. Ẹ̀tọ́ nùkú bíyà Tó náà. fẹ́ pa ẹ dànù. Ẹ̀tọ́ náà kúwé sódò. Tó fẹ́ rẹ́ wọn náà. Ẹ̀rọ dọ́wẹ̀ bíyà mìíràn. Òun náà ni agbára Fún Jésù. ẹ̀yin kúrò Jésù Kristi. Yes. Tó sì ṣí wa nípò. Ní ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Ó ṣì wà nípò. Ẹ di àtàná mi. Ó ṣì. Agbára ìgbàlà Bọ́lá òwe gàtọ̀. ló lè gbé ẹ kúrò nínú òkùnkùn òrìṣà. Wẹ́ẹ̀sì kan sẹ́wẹ̀ sọ sí ìfúrufú tó tàn mẹ́. Ló lè sọ ẹ́ di ọmọ Ọlọ́run. Wẹ́ẹ̀sì kan di ọwọ́ ẹ̀sọ́ òfin jìwéyàwó tán. Nípa ìdáríjì ẹ̀ṣẹ̀. Lọ́gbọ̀n jóná yàrá tó dàlí. Agbára ìgbàlà Bọ́lá òwe gàtọ̀. ló lè gbé ẹ kúrò nínú òkùnkùn oògùn ṣíṣe. Wẹ́ẹ̀sì kan sẹ́wẹ̀ tó sọ sí ìfúrufú bọ́wíwà tán mẹ́. Tó o bá ń ṣògùn. Ẹ yàtọ̀ bọ́ wa. Fúnra ẹ lọ sọ̀rọ̀ ẹ mọ́ òkùnkùn. Na dẹ́wẹ̀wẹ̀ àsìn dẹ́wẹ̀ tó pọ́pọ́ sí ìfúrufú. Fúnra ẹ lọ sọ̀rọ̀ ẹ mọ́ agbára òkùnkùn. Na dẹ́wẹ̀wẹ̀ àsìn dẹ́wẹ̀ tó pọ́pọ́ wúrọ́ sí ìfúrufú. Tó o bá ń ṣe ìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run. Èyí ló àná fẹ́ tó lè tó ọkọ̀ jìwéyàwó tán kò. Ó ti sọ̀rọ̀ ẹ mọ́ agbára òkùnkùn. Akọ̀sìn dẹ́wẹ̀ tó pọ́pọ́ wúrọ́ sí ìfúrufú. Àìmọye bàbá Màtọ́kìkì àwọn ẹ̀yìn ọ̀tọ́ tó ti nílẹ̀. sun ọmọ rẹ̀ mọ́ agbára òkùnkùn. Akọ̀sìn fi yẹ tó pọ́pọ́ wúrọ́ sí ìfúrufú. Ẹ̀yin ọmọ ẹ máa bọ́. Mi wo filẹ̀ mi na ga. Eégún lẹ́yìn ò ní gbé mọ́. Ǹdọ̀ fòtú wẹ̀ mi tán pé tán ma sọ̀ náà ṣe fòtú nìyẹn bá. Kò sẹ́ni tí ń gbé eégún tó lè kàwé tó lè kọ́ṣẹ́. Mẹ̀dẹ́ ma ti ìhe tó fòtú ṣe ipò kan ìyàwó ebo kúlásán. Òkùnkùn ti fọ́ lójú. Zifu kò tónu kú ni ẹ̀. Kò sẹ́ni tí ń gbé orò tó lè kàwé tó lè Mẹ̀dẹ́ kọ́ṣẹ́. ma ti ìdẹ́ náà tó fòtú olóṣè bò náà ìyàwó ebo kúlásán. Òkùnkùn ti fọ́ lójú. Zifu kò tónu kú ni ẹ̀. Ìlú yìí ó ṣàwọn lé mọ́ mi náà. Ó ṣàwọn nọ́mbà lù yìí. Fòtú tẹ̀ yẹn náà ṣe tó tó yẹn. Ẹ̀yin bá sọ ṣàwọn nọ́mbà lù yìí. Mi pàṣẹ lẹ̀ fòtú tẹ̀ yẹn náà ṣe tó tó yẹn. Ẹ mọ́ ni. Orí ike. Takame mi tó ta Mo sọ ti wa. fẹ́ sọ. Wo tó náà dọ̀dá yìí. Sàgbẹ́tọ̀. Sàgbẹ́tọ̀. Kò sẹ́ni tí ń gbé ìdọ̀. Mẹ̀dẹ́ ma ti ìdẹ́ tó gbó ṣe tó tabọ̀ pẹ́ tọ̀nà yan. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ Mi ò jọjọjà lágbó. tẹ́ ń gbé sàgbẹ́tọ̀ lẹ́yìn. Bàmí náà ìtò sàgbẹ́tọ̀ wẹ̀ tó mi tọ́ mẹ́tọ́ sẹ́tọ̀ ta. Tó bu ayé rẹ mọ́lẹ̀. Bọ̀ ẹ jọ gbẹ̀tọ̀ wẹ̀ jí. Tó ń ta ayé rẹ jẹ. Bọ̀ ẹ wá kí kílọ̀ gbẹ̀tọ̀ wẹ̀ dù. Tó fi lè ka ìwé. Bàmà tó mọ̀ tẹ̀mọ̀ ìyáwé. Tó fi lè kọ́ṣẹ́. Bàmà mọ̀ tẹ̀mọ̀ bọ̀ kúlàsán. Táyé ẹ fi wà lábẹ́ àkóso Bà ògùn. ọgbẹ̀tọ̀ wẹ̀ tó kọ̀gàn náà ò bọ́wì wà tán gílọ̀. Táyé ẹ fi wà lábẹ́ àkóso ẹ̀mí Bà burúkú. ọgbẹ̀tọ̀ wẹ̀ tó kọ̀gàn náà gbígbọ̀ nyìrà kàtàn gílọ̀. Lónìí. Tó ẹgbẹ́ Gbàlà. wúrọ̀ wùlẹ̀ gàtàn. Kò ṣí ẹ níyè. Nínú ẹni tí àwa ní ìdáǹdè. Nípa ẹ̀jẹ̀ Jésù. Inú agbára ìgbàlà ní ìdáǹdè wà. Tó wúrọ̀ wùlẹ̀ gàtàn mi wẹ̀ fílíkọ̀ tìǹtì. Ẹsẹ̀ 14. Afọwíyẹnì. Nínú ẹni tí àwa ní ìdáǹdè. Tó mẹ́kẹ́mẹ́ miu lẹ́ẹ̀mọ̀ fílíkọ̀ Ó yìí dé. ìtúsílẹ̀. Dúdọ́tẹ̀. Ìwòsàn. Asán ẹ̀kọ́. Àlàáfíà. Jíjọ́ o. Inú Jésù ló wà. Tó Jésù Kristi mẹ́wàá ẹ̀ tìǹtì. Lónìí wàá gba ìdáríjì ẹ̀ṣẹ̀. Tó ẹgbẹ́ anáyí jóná nyìnà dọ́tọ̀. Agbára ẹ̀jẹ̀ Jésù Wúrọ̀ ọ̀hún Jésù tán. ló ń. Wẹ́nu kúrọ̀ nyìnà dọ́sẹ̀. Ẹ jẹ́ sọ fún ẹ̀yin olóṣà. Ìgbàlódé náà mi ò fọ́ dúnú rẹ̀. Àgbò tó ń pa fóòṣà. Ọ̀pọ̀ àgbò kẹyìn ọ̀hún náà fọ́ dún. Ẹ̀jẹ̀ àgbò tó ń dà sójú òòṣà. Ọ̀hún àgbò tó ẹ̀rọ kọ́. Kò lè gbà ọ́ là. Ọmọ ìgbà òkèwé. Kò lè gbẹ́ lọ́wọ́ ògógóró. Ọmọ ìgbà òkèwé sọ àhànùmúsọ dàbí nínú sí. A tún sún ẹ mọ́kùnkùn ni. Ẹ̀nà sọ sìnwé tó pọ́pọ́ sí fúlùpọ̀ wẹ̀. Ẹ̀jẹ̀ adìyẹ Ọ̀hún kọ̀kúlọ̀ tán. tí wọ́n ń dà sójú òòṣà. Ẹ̀rọ kan tó fọ́ tún tají. Kò lè gbà yín là. Ọmọ ìgbà òkèwé mi. Ajá. Chukwu.
lọ wúlọ sífù tọmẹ. lónìí lórúkọ Jésù agbára ìgbàlà yọ ẹ jáde. Amen. tó ẹgbẹ́ wúlọ wẹ̀rẹ̀ gàtọ̀ náà dèwé tán. Jíṣẹ́. ẹ̀mí wèrè máa jáde kó lára rẹ̀. Amen. gbígbọ́ alẹ́ nìtọ́ náà tó sọ̀gbẹ́ sẹ́tò ẹ̀ mẹ́. Amen. ẹ bá mi ka Éfésù orí kẹfà ẹsẹ̀ 12. mìkìyà o Éfésù tán tàjírò pé àfẹ́tàn wíyáwé náà mi. nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ní àwọn bá jà ìjàkadì. Yes. Okay. ní àwọn bá jà ìjàkadì. ṣùgbọ́n àwọn ìjòyè. àwọn ẹ̀mí burúkú yẹn nìyẹn. gbígbọ́ yìnyín kan lọ́lẹ̀ nìyẹn. àwọn ìjòyè o kálẹ̀. ẹ̀mí burúkú ni. gbígbọ́ yìnyín kan wẹ̀. àwọn ẹ̀mí kẹ́mi yẹn. gbígbọ́ yìnyín kan. àwọn ló ń ba yé àwọn èèyàn jẹ. ìyẹlẹwẹnu tó pẹpẹ tọtọ hẹn gbélé. ẹ wọ alákùnrin yẹn. mi pọ́n mẹ́mẹ́ sùn nẹ. wọ́n ń yẹ ẹ̀mí kan tì. yé dé gbígbọ́ dédé jì. ó sì ya wèrè. wọ́n yìí hùn alẹ̀. sílímọ́ ẹ̀rín kọ́. ẹ máa yín oyè dìde nù kíkọ tán nẹ. wèrè pọ́ńtà gan. alẹ́nu sùtò tó ọlọ́mẹ̀ká. wèrè sì pọ́nulé. o alẹ́nu sọ sùtò wẹ́gbẹ̀. lórúkọ Jésù. oyin Jésù tọ́ mẹ́. wàá bọ́ lónìí. Amen. ana kan tó e bẹ́ẹ̀. Amen. Yes. àwọn ọlọ́lá. Yes. àwọn aláṣẹ bíi òkùnkùn ayé yìí. ẹ̀dùn bẹ́ẹ̀ àwọn aláṣẹ àjẹpàtọ́ lẹ̀. agbára òkùnkùn ló wà lẹ́yìn gbogbo òrìṣà. wúlò sífìlù tọ̀wẹ̀ tí tòfó tún lẹ̀ pọ̀ gòdò. agbára òkùnkùn ló wà lẹ́yìn gbogbo ẹ̀ṣẹ̀. wúlò sífìlù tọ̀wẹ̀ tí tòyìnrà dọ́lẹ̀ pọ̀ gòdò. ẹni tó ya wèrè. mẹ́wàálẹ̀. agbára òkùnkùn ló wà lẹ́yìn rẹ̀. wúlò sífìlù tọ̀wẹ̀ tó gòdò ní ẹ̀. ẹni tí mu ọtí tó lé káàkiri. ètò àkànsísí yẹn nù pẹ́. tí ó kọ́ṣẹ́ tí ó kàwé. báyẹ̀ máa kúlà sọ́bọ̀ kíá. lẹ́yìn rẹ̀. wúlò sífìlù tó gbẹ. baálé ilé tí ń na ìyàwó rẹ̀. àsùnwẹ̀ tó dẹ́mẹ̀tọ̀ rẹ̀ tó àṣìyẹ́tọ̀ o. agbára òkùnkùn ló wà lẹ́yìn rẹ̀. wúlò sífìlù tọ̀wẹ̀ tó kọ̀gàn ní. ìyàwó ilé tí ń bú ọkọ rẹ̀. àsì wẹ̀ tó dẹ́mẹ̀tọ̀ rẹ̀ tó àṣùwẹ̀tọ̀ sùn. agbára òkùnkùn ló wà lẹ́yìn rẹ̀. wúlò sífìlù tọ̀wẹ̀ tó kọ̀gàn ní ẹ̀. ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń ṣerun wèrè. mi ò jọ jàjà lẹ́rẹ̀ tó da lẹ́nu tó bá yí tó ta. agbára òkùnkùn ló wà lẹ́yìn irun wèrè. wúlò sífìlù tọ̀wẹ̀ tó o da alẹ́nu tó gọ́dọ̀. ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń wáṣọ àkísà. mi ò jọ jàjà tó àfọ̀nkíjà tó lẹ̀. agbára òkùnkùn ló wà lẹ́yìn aṣọ àkísà. tọ̀wẹ̀ tó àfọ̀nkíjà gọ́dọ̀. gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ ń wọṣọ aṣọ burúkú. mi ò yànnú ètò àfọ̀nyìnrán kan tó lẹ̀. agbára òkùnkùn ló wà lẹ́yìn. wúlò sífìlù tọ̀wẹ̀ tó kọ̀gàn ní ẹ̀ gbọ́dọ̀ gọ́dọ̀ náà. wàá bọ́ lórúkọ Jésù. Àmín Jésù. àná kan tó Jésù sì yín kọ́ mi. Amen. àti àwọn ẹbí burú ní ojú ọ̀run. àti àwọn ẹ̀mí burúkú àwọn ẹ̀mí kẹ́mí tó máa ń sọ̀kalẹ̀ látọjú ọ̀run. gbọ́dọ̀ gbígbọ́ yìnyín kan lẹ́ẹ̀kẹ́nu jẹ̀tẹ̀ sọ́ọ̀ lọ́mẹ̀. mo rántí ọdún kan mo filẹ̀ òpèdè ní ìlú wa tó tó mi tọ̀ mẹ́. níbi tí wọ́n ti ń lò mí. tó fi èjò ẹ̀ sí sámìtì. ọmọ yẹn ó dẹ̀ ṣubú lẹ̀. òfin ìdẹ́dọ̀ mi tẹ̀ lọ ẹja yìí. kí ló ṣe? ẹ tẹ́ wà wí. ó ní àwọn ẹ̀mí àyèmọ́ ló ń dà wọ́n láàmú. ẹ̀dọ̀ gbígbọ́ màá wẹ́lẹ́wẹ́ tó tún kíládùn èmi. ọmọ yẹn obìnrin ni o. fi ẹ̀dọ̀ mi tẹ̀ yànnú ẹ̀. ó ń rìn kiri ó sì ń jalè kiri. ètò dídán pé mo tó àjòjẹ pé. inú igbó ló ń sùn kiri. bọ̀ gbé mẹ́wàá ẹnu tọ́. ó lóyún sínú igbó. bọ̀ ẹ mú àtọ̀gò tó gbé mẹ́. ọmọ yẹn ń rìn kiri báyìí. bọ̀ ẹ wá dídán pé. agbára òkùnkùn. wúlò sífìlù tọ̀. yé ẹ̀mí burúkú. gbígbọ́ yìnyín kan. agbára kan tó lè ṣẹ́ ogun yẹn. wúlò dòpọ̀ ìka gbà wáyé ni lọ. òun náà ní agbára ìgbàlà. wúwo ẹ̀yin wúlò wọ̀lẹ̀ gán tán. àwọn ọmọ wa lónìí ẹ̀mí orin kórin. fi mi tán lẹ́ẹ̀tọ́ ẹgbẹ́ gbígbọ́ hàn gbígbélé ṣiṣẹ́ tán. òkùnkùn ti fi yà wọ́n ní wèrè. bọ̀ sífìlù kò yí tó tó àlẹ́ yé. ṣùgbọ́n ẹ máa bọ́ lórúkọ Jésù. Àmín Jésù. àmọ́ tó yín Jésù tọ́ mi mìíràn gan. Àmín. Jésù wá sí ìlú yìí Jésù wá òtò ẹ̀rẹ̀ mẹ́. láti wá gbà yín lálẹ́. nàdó àkùnrin mi gan ẹ̀. ọkàn yín ló jẹ Jésù lógún. àyíká mi tó ẹ̀yin inú ẹ̀ fẹ́ Jésù kò. ọmọ fi ọkàn rẹ fún lónìí. òfin ẹ̀jọ́ gbẹ̀tọ̀ ẹ̀ náà Jésù tó ẹgbẹ́. má sí ọkàn rẹ lè. máa rí àyíká tó ẹ̀ sí ẹ̀ lọ. lórúkọ Jésù. tó yín Jésù tọ́ mẹ́.
wàá fàyè ẹ̀ fún Jésù lónìí. Amen. Anajọ́ pẹ̀lú iná Jésù tó ẹgbẹ́. wàá dẹ̀ ṣe ìrìbọmi ẹ̀mí. Amen. Arásọ́ba sí bàá tẹ́mu pípọ̀tàn. májẹ̀mú tó so ìwọ àti agbára òkùnkùn papọ̀ májẹ̀mú yẹn máa bàjẹ́. Àmín Jésù. Alẹ́nugẹ́ sì rí ẹ gbọ́. Kó wọ́n sì flutọ̀ gbọ́dọ̀ pàtó ẹgbẹ́ iná pẹ̀lẹ́. Amen. yes. ẹ bá mi ka Éfésù orí kejì ẹsẹ̀ kejì. Òwe Éfésù tó ta àwì àfọ àwì. nínú èyí tí a ti ń rìn rí. nínú èyí tí a wò ó tó o bá gba ìgbàlà agbára òkùnkùn la máa darí ayé rẹ. Ẹyin àmàyí wúlò wúlẹ̀ gàtàn wúlò sí flutọ̀ iná tó kọ̀ gọ́nà wẹ̀. ẹ bá ń ka ìwé mímọ́. nínú èyí tí a ti ń rìn rí. gẹ́gẹ́ bí ipa ti ayé yìí. gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run. ẹ̀mí tí ń ṣe nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn. ẹ̀mí tó ń ṣiṣẹ́ nígbẹ̀yìn ayé yìí nínú àwọn ọmọ aláìgbọràn. Gbígbọ́ ètò àsán wà tó jìrẹ́ gòdò tó ètò fi tọ́lì fẹ́ tọ́lẹ̀ mẹ́. kò sọ́mọ tó wù kó máa mu ògógóró kiri. Òfìdé máa tí ìbọn ẹjú ẹ̀dọ̀ ní tòṣòdà bí nù pé. kò sọ́mọ tó wù kó máa kàwé. Òfìdé máa tí ìrẹ́ ẹjú ẹ̀ ní máa rí àwẹ̀. kò sọ́mọ tó wù kó máa lọ ayé ẹlòkulò. Òfìdé máa tí ìrẹ́ ẹjú ẹ̀ ní tó gbẹ́ ètò sáà tó wà lọ gbígbé. agbára òkùnkùn yìí ni. Wọ́n lọ sí ìflutọ̀ lọ́jà wẹ̀. ẹnìkan sọ̀rọ̀ kan. Mẹ́ẹ̀ẹ́dọ̀ hóde. ó ní ọ̀pọ̀lọpọ̀ òbí ni ò tiẹ̀ jagudí ẹ̀ fún ọmọ. Ẹ̀dọ̀ méjìtọ́ susu ẹ̀ máa tẹ fún àwọn àpẹẹdẹ náà fi yé tán lẹ̀. bá a tiẹ̀ lè já tán ẹ jẹ́ ká já díẹ̀. Ẹ̀yin mi máa tẹ̀sí kan fún ipò mi gbọ́ mi ní fún àwọn àpẹẹdẹ náà fi lẹ́ bò. ṣùgbọ́n o agbára ìgbàlà nìkan Ṣìgbà wúlò wúlẹ̀ gàtàn dò pọ̀ àkà. la fi lè jagun fún ọmọ. Uwe mi tó sọ̀gán fún àwọn náà fi lẹ̀. tógun òfin ní já ọmọ jù. Bọ́ o àwọn máa tó fún filẹ̀ wú gan. ogun ń jà wọn mọ́. O àwọn tó filẹ̀ fún. ti ń rìn Ẹ̀ẹ́mẹ̀mí wúlẹ̀ tó sọ̀lẹ̀ sí ti. nípa ti ayé yìí. Dọ́gbọ̀n àyọ̀ ètò dàlí. ẹ̀mí burúkú Gbígbọ́ yìnyín kan. tó ń ṣiṣẹ́ Ètò àsán wà. nínú ọmọ aláìgbọràn. Tó fi tó lè fẹ́ tọ́lẹ̀ mẹ́. ẹ̀mí yẹn máa bọ́ ta lónìí. Àmín Jésù. Gbígbọ́ ni lọ́nà tọ́jẹ́ gbónú tó ebe. dúró lórí ẹsẹ̀ rẹ̀. Fọ́ndà fọ́tò èjì. àwọn ẹ̀mí yẹn fẹ́ jáde. Gbígbọ́ ni lọ́lẹ̀ tó nà tán. ẹ̀mí tó ń ṣiṣẹ́ Gbígbọ́ ètò àsán wà. nínú àwọn ọmọ aláìgbọràn. Tó fi tó lè fẹ́ tọ́lẹ̀ mẹ́. àwọn ọmọ ògbọ́nràn. Òfin lẹ̀ máa ṣètọ́nù. ò gbọ́ taya. Aso máa ṣe àṣìtàn. ayé ò gbọ́ tọkọ. Asi máa ṣe àsútàn. ọ̀pọ̀lọpọ̀ yẹn ti dẹrú òòṣà. Sùsù alẹ́ sọ ká ni mo fò tó tán. o ẹ̀yin tá a jọ wá gan tẹ́ ẹ̀ bá gbọ́ràn ẹ̀ lè bọ́ lọ́wọ́ ẹ̀mí kẹ́mi. Mi gbọ́ sọ tó wálé pàápàá. Ẹyin mi máa ṣe tọ́nu mi máa gán gásán gbígbọ́ yẹn kan sí. ọ̀dọ́ tí ò bá gba ìgbàlà. Jọjọ ja ẹ̀ máa yí wọ̀nyí gan. oyún ẹ̀sìn ni wàá gbé. Ará ìmú àdọ̀gọ̀ mùíyàn tán. ọkọ burúkú ni wàá ní. Ará ìmú àsúnyìnà kan. ọkùnrin tí ò bá gba ìgbàlà. Sunu ẹ̀ máa yí wọ̀nyí gan. ẹ̀mí ìfẹ́kúfẹ́ afẹ́ sínú ìdè. Àmọ́ gbígbọ́ wọn àtúntò tó náà sẹ́wẹ́ tó bí bílá mẹ́. ẹ̀mí òkùnkùn wà. Gbígbọ́ màá wẹ́lẹ̀ tí mọ́. ṣùgbọ́n agbára ìgbàlà. Ṣìgbà wúlò wúlẹ̀ gàtọ̀. òun nìkan ló lè ṣẹ́ ogun ẹ̀mí òkùnkùn. Kúndò gbọ́ àkàwé náà bá àwọn gbígbọ́ sífìlù tán. ẹ wo ṣọ́ọ̀ṣì bó ṣe pọ̀. Mi kpọ́lẹ̀ àmísàlẹ̀ sùdó. ní gbogbo ìlú. Tòótọ́ lẹ̀ kpọ́ mẹ́. ẹ wo wèrè bó ṣe pọ̀. Mi sọ kpọ́lẹ̀ àlẹ́nu sùdó ga. mọ́sálásí náà pọ̀ lọ. Mọ̀wẹ́ nu kíkí sí wẹ́lẹ̀ sùdó ga. wọ́n bí wọ́n da kán ṣẹ́gun ẹ̀ṣẹ̀. Yé ma jìyẹ nígbà àwọn ìyìnà tó tán. ilé òòṣà gan lọ káàkiri. Mọ̀wẹ́ o fòtún wẹ́lẹ̀ lọ sún yí susu. gbogbo ilé òòṣà náà lọ. Àmọ́ òkò fòtún tó lẹ̀ yé gbá yé bọ̀ Yéṣu. wọ́n ń ṣètùtù fún òòṣà. Bọ̀ yé tó àfọ̀ sánà fòtún. wọ́n ń ṣọdún òòṣà. Ètò fòtún sì hùwà ẹ̀kọ́ òpèlè ẹ̀kọ́ bá sí. wèrè tó ń pọ̀ sí. Bọ̀ alẹ́ sọ́wọ́ jìjẹ́jì. àwọn ọlọ́pàá kúlù. Gbọ̀nà lẹ́sùn tòótọ́ lámẹ̀. ọgbà ẹ̀wọ̀n pọ̀ káàkiri. Mọ̀wẹ́ kàńpálẹ̀ sùn. bó ṣe ń kó wọn tó. Léyè bí bẹ́ẹ̀ yé do. síbẹ̀ ayé ò bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Mọ̀ gànjọ́ ògbẹ́ lọ́mọ gánsan yàrá tó sí. agbára kan Wọ́n lọ pọ̀ àkàn. tó lè lẹ́mí èṣù kó lára. Ẹ̀gányà gbígbọ́ màá wẹ́ sọ́gòwé. òun náà ni agbára ìgbàlà. Ó lọ́wọ́ ẹ̀yin kú lọ́wọ́ gàtàn. ẹ bá ń ka lúùkù Mi yá lùkù. orí 22 ẹsẹ̀ 3.
ẹ̀yin pásítọ̀ ẹ̀ka yín pásítọ̀ ẹ̀ máa ṣe bẹ́ẹ̀lì ẹ̀ máa ṣe bẹ́ẹ̀lì. Pásẹ̀lẹ̀ mi lọ sún mi hùn mi rí ẹ̀nà mi. a fẹ́ gbàdúrà. Mi náà ihò dẹ̀. kó o lè mọ̀ pé kò sẹ́ni tẹ́mi èṣù lè wọnú ẹ̀. Ayé tó mọ̀ ọ̀dọ̀ mẹ́rin máa tí ègbì gbọ̀ sí ìlú tó máa gà bí ẹ̀mẹ̀. Sátánì sì wọnú Júdásì. Sátánì sì wọnú Júdásì. Lẹ́gbàá sọ bí ó Júdásì mẹ́. ọmọlẹ́yìn jẹ́. Òfin kò tó tọ́ Jésù tán. kí wá ní ìwọ. Ẹ tẹ́lẹ̀ rí ẹ wáyé. ẹ̀mí èṣù la pé. Gbígbọ́ lẹ́gbàá tó máa èrè rẹ̀ dọ̀. kò pẹ́ anybody lé. Ẹ máa kí amẹ̀dẹ́ pẹ́pẹ́ jẹ. ò bá jẹ́ apọ́sù. Àgáyé apọ́sítẹ́lì. ò bá jẹ́ ajínrere. Àgáyé wẹ̀ dàgbẹ́ látọ̀. ò bá jẹ́ wòlíì. Àgáyé yẹ̀wẹ̀ gan. tó o bá nágbára ìgbàlà. Èyí à máa dọ́kúrò rẹ̀ o kẹ́tọ̀. bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Àbò gásán yìnyín tó sí. Sátánì awọ inú ẹ̀ lórí pẹpẹ. Lẹ́gbàá náà bí ọ̀yẹ́mẹ̀tọ́ àgbàjì. Sátánì sì wọnú Júdásì. Lẹ́gbàá bí ọ Júdà mẹ́. ẹgbẹ́ ìjókòó yìí ó Wọ́n wọnú. sáyìn mi tán. ibẹ̀ la ó wọnú Júdásì. Ẹ bí ọ Júdà mẹ́. ta ló wà nù tiẹ̀ báyìí. Mẹ́nu ẹ̀ tó ọ̀yẹ́mẹ̀tọ́ di. ohun ta ló ń gbọ́ lára ẹ̀. Pé mẹ́nu tó wẹ̀ àtọ̀ sísè. ìwọ tó ń gbóhùn lára ẹ̀. Iye tó pèsè. ṣé dẹ́kọ̀ ẹ̀. Bàyí dread coil ló ta. ṣé dẹ́kọ̀ ẹ̀. Bàyí yóò da gijogíjo Ṣé gbígbélé lọ́dọ̀ ta. dẹ́kọ̀? Bàyí da gbígbélé lọ́dọ̀ ta. Sátánì ti wọnú ilẹ̀. Lẹ́gbàá kò bí ọ̀yẹ́mẹ̀. ìwọ tó ń gbóhùn lára ẹ̀. Iye tó pèdé ṣètò òtò. fa ṣòkòtò sí bèbè Bàní ìdí. tàǹtòkòtò lọ́wọ́ àgbọ̀lọ́ sí òtò. Sátánì ti wọnú. Lẹ́gbàá kò bí ọ̀yẹ́mẹ̀. ìwọ tó ń gbóhùn lára ẹ̀. Iye tó pèdé ṣètò òyẹ́dẹ́mẹ̀. lọ́jàlè. Fìnnú mẹ́tọ̀. lọ́jàlè. Ìfìnnú. lọ́jàlè. Fìmẹ́dẹ́ bó sí. lọ́jàlè. Jájò. lọ́jàlè. Jájò. lọ́jàlè. Jájò. èṣù ti wọnú ilẹ̀. Lẹ́gbàá kò bí ọ̀yẹ́mẹ̀. ìwọ tó ń gbóhùn lára ẹ̀. Iye tó pèsè tó òyẹ́dẹ́mẹ̀. ọ̀dọ́ Jọjọja. lọ́sàgbèrè. Ìdí ayọ̀. lọ́sàgbèrè. Ìdí ayọ̀. lọ́sàgbèrè. Ìdí ayọ̀. èṣù ti wọnú ẹ̀. Lẹ́gbàá kò bí ọ̀yẹ́mẹ̀ ní ẹ̀. ẹ̀yin bá lélẹ̀. Mi ò mẹ ò pẹ́tọ́lẹ̀. tẹ̀gbọ́n gbé. Bọ̀ mi wá gbé lọ́sẹ̀ dọ̀. lọ́sẹ̀sì náà. Ìbá yìí wọ́n tuntun. èṣù ti wọnú ẹ̀. Ìbá yìí gbélé kó wa. lórí ẹsẹ̀. Lẹ́gbàá kò bí. ọdún òòṣà ní ìsìn ẹ̀yin kílí ẹ̀ ní jókòó. ẹ̀yin kílí. Eyín ní dọ̀dọ̀. jókòó. Eyín dọ̀dọ̀ fò tó mú wá tẹ́lẹ̀. ẹ dìde. Mi fọ́. a fẹ́ gbàdúrà. Mi náà ikọ̀ dẹ̀. gẹ́gẹ́ bí ìlú nísìnyí gbani gbàgbàgbàgbà ọdún eégún gbani gbàgbà dandan. Eyín ní sàgbẹ́ tó sì jókòó. mú wẹ̀wẹ̀ tí kojú àmàkù náà sí ẹ̀yìn á di àwòrán jẹ kòkòrò. ọdún èṣù lọ́wọ́ ọdún ọ̀fẹ́. Nya yìí pọ́n fọ́tún sí hùwẹ̀ fọ́tún sí hùwẹ̀ yìí pọ́nu. o ò lè jókòó. Àmàkà sí ẹ̀yìn rẹ̀. ẹ já gbàdúrà. Mi gbọ́ mi ní kò dẹ̀. kọ́lọ́hún bá wa lẹ́mìí èṣù jáde. N'a jíwé rẹ̀ ní nya gbígbọ́ màá wẹ́sẹ̀. ẹ̀mí èṣù inú. Gbígbọ́ màá wẹ́ gbígbọ́ lẹ́gbàá tó ho mẹ́tàn. ẹ̀mí èṣù tá a wọṣọ sórí ẹ̀. Gbígbọ́ lẹ́gbàá tó èmi tó àfọ̀n tó tó èjì. kò gbọ́ tó ń Ó bọ̀. máa jẹ dání kò dówé bí ọ̀wé dé jà mẹ́. wá pórúkọ Jésù. Àyùrọ̀ yín kọ́ Jésù tán. lẹ́ẹ̀kan tó. Àdòpọ̀ gángan. agbára ìgbàlà. Kúrò wẹ̀ gàtọ̀. bá mi lágbára èṣù inú jáde. Yẹ gbígbọ́ lẹ́gbàá tó sọ́kọ̀ jẹ mẹ́. ó ní mi ní wọnú ọdún tó ń bọ̀. Ní máa sàn pé yẹn pọ́ tó bí ọ̀wé jà mẹ́ blo. tàbí ayé mi ò ní dá wọnú ọdún tó ń bọ̀. Náà bẹ̀jẹ̀ ní máa sàn mọ́ tó bí ọ̀wé jà mẹ́ blo. bá mi lé jáde. Ẹ jẹ́ gbọ́nu. ó yẹ sọ́dọ̀ dúró. agbára ìgbàlà. agbára ìgbàlà. agbára ìgbàlà. ó yá wọnú wa wọnú wa wọnú wa wọnú wa wọnú gbogbo wa wọnú gbogbo àwọn èèyàn wọ̀nyí. bá wa lẹ́mí èṣù jáde. Gbígbọ́ lẹ́gbàá tó jẹ́ gbọ́dọ̀. ẹ̀mí èṣù Gbígbọ́ tó lẹ́gbàá ti wà nínú wa. bá wa lé jáde. Sátánì sì wọnú Júdásì. Lẹ́gbàá sọ bí ọjọ́ dà mẹ́. ẹ̀mí èṣù tá a jọ ń rìn. Gbígbọ́ màá wé dé tá a bí jọ ń sùn tá a jọ ń jí. Èmi náà bá mi lọ́wọ́. lé jáde. bá mi lé jáde. bá mi lé jáde. gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Jésù òkúnà sí yìí kọ́ mẹ́ mi ò dẹ̀ tì. orin Dávidi Òwe hàn Dábìdì tán. 51:5. Òtà ètò kan ní ìwúrò pọ̀ àfọ̀ àtàn. ó gbàdúrà yìí o. Ó dẹ̀ ìgànjí. orin Psalm 51:5. Òwe hàn Dábìdì tán. Òtà ètò kan ní ìwúrò pọ̀ àfọ̀ àtàn. ìwọ àti agbára òkùnkùn níjọ wọdún tó ń bọ̀. Àmín Jésù. Ìyẹn pé wúlò sí ìfìlùtọ̀ pé màá sàn tó bí ọ̀wé ìjà mẹ́. Yes. Kíyèsí. kíyèsí. Nínú àṣírí ní agbẹ́ bí mi. Àti nínú àṣẹ ni ìyá mi sì lóyún mi. gbogbo ara jogún ẹ̀mí burúkú. Mi mẹ́pọ̀wẹ̀ dùgú gbígbọ́ yìnyín kan tán. òun ni ò jẹ́ kó o ní òye àti
Agbara Igbala. Anywhere the cable amado nyue na do yi wọlẹ́gán. Èmi kẹ́mi ti pọ́n tara. Gbígbọ́ yìnyín kan kó sùtò gbónú tó ti. Inú àìṣe dédé la gbé bí mi. Máa wà dòdó mẹ́wẹ̀ yé jìmìtì. Inú ẹ̀ṣẹ̀ níyà mi sì lóyún. Ìran tó mẹ́wẹ̀ yí àti mu àdọ́gọ́jẹ̀tì. Orúkọ Jésù lẹ́kan tó. Ayérò yìí kọ Jésù Kristo wùràdọ̀ pọ̀ gàgà. Agbara Igbala. Wọ́n lọ́wọ́lẹ́ ká tán. Ẹ̀mí èṣù tí mo jogún nù ìyá mi. Gbígbọ́ lẹ́gbàá tọrẹ ndùgú ẹ̀tọ́ sàn yí àti mẹ́. Agbára èṣù tí mo jogún nù ìyá mi. Wọ́n lẹ́gbàá tọrẹ ndùgú ẹ̀tọ́ sàn yí àti mẹ́. Àti inú bàbá mi. Gbọ́dọ̀ sọ bàbá àti mẹ́. Tó da ayé mi rú. Ètò pẹ̀tẹ̀ wúlò. Agbára Ìgbàlà. Wọ́n lọ́wọ́lẹ́ ká tán. Bá mi lè jáde lónìí. Ìyẹn jẹ́ gbọ́dọ̀ tó ẹgbẹ́. Kíyè mi bọ̀ sí kọ́. Yóò ẹ̀jẹ̀ nínú. Ó yá gbàdúrà. Agbára Ìgbàlà. Agbára Ìgbàlà. Agbára Ìgbàlà. Ẹ̀mí èṣù táwọn ọmọ rẹ̀ ti jogún nínú ẹ̀jẹ̀ ìyá àti bàbá. Agbára Ìgbàlà. Lè jáde, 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 lè jáde. Gbàdúrà lórí Olúwa wa. Jésù òkú náà sì yí kọ mẹ́. Gbogbo àlejò ayé mi lórúkọ Jésù ẹ jáde ó yá o. Gbogbo àlejò ayé mi lórúkọ Jésù ẹ jáde. Gbogbo àlejò ayé wa lórúkọ Jésù ẹ jáde o. Gbogbo àlejò ayé wa lórúkọ Jésù ẹ jáde. Gbogbo àlejò ayé wa lórúkọ Jésù ẹ jáde o. Gbogbo àlejò sọ̀rọ̀ lórúkọ Jésù ẹ jáde o. Gbogbo àlejò ayé wa lórúkọ Jésù ẹ jáde o. Gbogbo àlejò ayé wa lórúkọ Jésù ẹ jáde o. Gbogbo àlejò ayé wa lórúkọ Jésù ẹ jáde o. Gbogbo àlejò ayé wa lórúkọ Jésù ẹ jáde o. Oya lórúkọ Jésù ẹ jáde. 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 Ẹ jáde o. Ẹ jáde o. Ẹ jáde o. Ẹ jáde. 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 Jókòó ṣẹ́jú díẹ̀. Sí àyín tó jẹ́jú kílẹ̀húndé chẹ́chẹ́. Agbára kan Fúnwọ́n dòpó àkàn. tó lè lẹ́mí èṣù jáde pátápátá. Kéèkà ń yàn gbígbọ́ lẹ́gbàá tán jẹ gbónú pátápátá. Agbára ìrònú pé wà dání. Bó ẹyin wúlọ́ lẹ̀ fọ́jọ́ tán. Lónìí wàá fàyè ẹ̀ fún Jésù. Àmín Jésù. Anájọ́ gbẹ̀tù iná Jésù. Lúùkù orí kẹlógún ẹsẹ̀ kẹwàá. Òwe mà lùkùtọ̀ ta fọ̀tọ̀nù kúrò pọ̀ àfọ̀ àwò. Mo wí fún yín. Ń dará mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni. Mọ́ kẹ́dẹ́wẹ̀. Ayọ̀ àwọn áńgẹ́lì. Àyájẹ́ tí ń to áńgẹ́lì lẹ́nu kan. Áńgẹ́lì Ọlọ́run. Áńgẹ́lì òkúrun tán lẹ́. Lórí ẹlẹ́ṣẹ̀ kan tó ronú pa ìwàdà. Tó gbọ̀nyìnrán tọ́nà dòpó àkàndàlẹ̀ lẹ́nu bò fọjọ́. Ayọ̀ ń bẹ Àyájẹ́ tí. níwájú àwọn áńgẹ́lì. To áńgẹ́lì lẹ́nu kan. Àwọn áńgẹ́lì Ọlọ́run. Áńgẹ́lì tí wíyẹ̀wé tán lẹ́. Lórí Tó fòtún ṣetán dòpó ta. àpìwàdà. Lẹ́nu bò fọjọ́. Lórí apààyàn kan Tó mẹ̀kú tá dòpó ta mẹ́. tó ronú pìwàdà. Lẹ́nu bò fọjọ́. Lórí olè kan Tó àjò tá dòpó tó ta. ronú pìwàdà. Lẹ́nu bò fọjọ́. Mo gbàdúrà. N kò dẹ̀. Agbára ìrònú pìwàdà. Wúrọ̀ lè fọjọ́ tán. Awolú ayé rẹ̀ lọ. Ena bí ọ̀pẹ̀ sátò ẹ̀mẹ̀ yìí. Alágbára èṣù jáde. Ena yàn wúrọ̀ lè gbàtàn jẹ gbónú. Wàá wá di aṣẹ́gun ẹ̀ṣẹ̀. Anáwó lẹ́sùn àwọn pàtó yìnyín tó jí tán. Ìfihàn Òwe sọ́ọ̀kì yàtọ̀. orí 21 Ó ta konùkúndòpó. ẹsẹ̀ 7. Àfọ̀ ètò chíàwé. Ẹni tó bá ṣẹ́gun Ẹ wà ké gbà wá. ní òjòkú kan wọ̀nyí. ní ó jogún kan wọ̀nyí. Wẹ̀nà dùkú nù ẹ̀ látàn. èmi sì máa jẹ́ ọlọ́run
Yes. Owó sì máa jẹ́ ọmọ mi. Lórúkọ Jésù wàá di ọmọ Ọlọ́run. Amen. lóyìn jésù tọmẹ analẹsàn fi jíwéyàwó tán. Agbára ìgbàlà wọ́n wọ́n gàtàn. ló lè sọ ẹ́ di ọmọ Ọlọ́run. wọ́n sì gbà di ọwọ́ sàn òfin jíwéyàwó tán. Láì gba ìgbàlà, màá yí wọ́n gán. ayé rẹ̀ ò lè kó lábẹ́ ìyà. ó pẹ́ tó ẹ máa gàn tó sọ ìyá gọlọ. Àwọn ẹ̀mí òkùnkùn. wúlọ́ gbígbà sí plutọ́lẹ̀. Láì gba ìgbàlà, màá yí wọ́n gán. ọ̀run àpáàdì ni o. lọ́sọ̀tò mẹ́wàá yín kpodo. Kó jẹ́ olóòṣà. ẹ̀ ayín fòtún sí fòtún sẹ́. Kó jẹ́ onígbàgbọ́. wàá yín yìí sẹ́nà. Kó jẹ́ lẹ̀sìn. wàá yín sísè tọ́. Kó jẹ́ mùsùlùmí. wàá yín malẹ́nu. Tó o bá gba ìgbàlà, bọ̀ ẹ̀ yà máa tì tó wọ́n gán. o lè déjọba Ọlọ́run. ọmọ kan jẹ́ àkọ́dù tó jíwéyàwó tán mẹ́. Ọ̀nà kan tá a fẹ́ gbà déjọba Ọlọ́run. alidokpo ẹ̀mí ìgágbọ̀nbọ̀ tó jà ó tajú ẹ̀ tán mẹ́. Ọ̀nà ìgbàlà yìí ni. wẹ̀nyí àlìrò wọ̀n gán tán lọ. Ìwọ tó fẹ́ wọ náà. ìyẹ̀màjọ́ náà bí àmìyàn jìmàjì mẹ́. gán èrè lọ. ṣé ó jọ ẹ̀ tán. Matthew wọ́n orí 20 tako àtán. ẹsẹ̀ 46. àfọ̀ ẹ̀tàn kan dé tìrògbò. Àwọn wọ̀nyí Àwọn wọ̀nyí. yóò sì kọjá lọ sínú ìyà nígbàkan. Àwọn wọ̀nyí ló máa ìyà wò. Ìyà ń bẹ fẹ́ lẹ́sẹ̀. òyà tí iná yìnyín dọ́nà. Iná ọ̀run àwọn ẹlẹ́sẹ̀. mìíràn jìmàjì wẹ̀nyí kpodó yìnyín dọ́nà tán. Iná ọ̀rọ̀. àwọn fi ẹ́ sàtán. Iná ẹkún. mìíràn àfi tán. Iná ìbànú. yọ àwọn platọ. Ló pín gbogbo ẹ̀yin kpodó fòtó sètọ́. gbogbo lè. àjòtọ́lẹ̀ gbọ́. Gbogbo aṣẹ́wó. ayọ̀dẹ̀tọ́lẹ̀ gbọ́. Gbogbo alágídí. àtàsíẹ̀tọ́lẹ̀ gbọ́. Gbogbo báàdì ló pín wọn o. lọ́sọ̀tò mẹ́wàá. Àwọn wọ̀nyí. gbọ́dọ̀ ẹ̀rẹ̀lẹ̀ sàtú yìí. Sínú ìyà. ó yà. Àìnípẹ̀kun. màdọ́pọ̀ tó mẹ́. Gba Jésù o. yìí jésù mọ́. Mo sọ fún ọ. ndọ́dọ̀wé. Ẹ̀jẹ̀ kò lọ́rùn mi o. ó sọ́kọ̀ọ̀chì. Yes. Ṣùgbọ́n àwọn olóòótọ́. Ṣùgbọ́n àwọn olóòótọ́. ṣìgbà tó tó. Ìgbàlà. lóye kò tí dọ́wọ́lẹ̀ gan. Olóòótọ́ lèmi. nugbọ́nà wẹ̀ yín. Àwa bí wọ́n ti déjọba ọ̀run ló gbọ́kàn mi láyé. Bí wọ́n ti déjọba ọ̀run ni mo ń rò. Bí wọ́n ti déjọba ọ̀run ló gbọ́kàn mi láyé. Bí wọ́n ti déjọba ọ̀run ni mo ń rò. Bí wọ́n ti déjọba ọ̀run ló gbọ́kàn mi láyé. Bí wọ́n ti déjọba ọ̀run ni mo ń rò. Bíbélì ló sọ fún mi bíjọba ọ̀run ti rí. Bíbélì ló sọ fún mi péjọba ọ̀run dára. Bí wọ́n ti déjọba ọ̀run ni mo ń rò. Bí wọ́n ti mú mi ìyẹn ló gbọ́kàn mi láyé. Bí wọ́n ti mú mi ìyẹn ni mo ń rò. Bí wọ́n ti mú mi ìyẹn ló gbọ́kàn mi láyé. Ìyẹn ni mo ń rò. Bíbélì ló sọ fún mi bómi ìyè ti rí. Bíbélì ló sọ fún mi bómi ìyè dára. Bí ó ti mú mi ìyẹn ni mo ń rò. Bí ó ti dáde ògo ló gbọ́kàn mi láyé. Bí ó ti dáde ògo ni mo ń rò. Bí ó ti dáde ògo ló gbọ́kàn mi láyé. Bí ó ti dáde ògo ni mo ń rò. Bíbélì ló sọ fún mi bàdé ògo ti rí. Bíbélì ló sọ fún mi bàdé ògo dẹ́wà. Bí ó ti dáde ògo ni mo ń rò. Bí ó ti wọ́ṣọ àlà ló gbọ́kàn mi láyé. Bí ó ti wọ́ṣọ àlà ni mo ń rò. Bí ó ti wọ́ṣọ àlà ló gbọ́kàn mi láyé. Bí ó ti wọ́ṣọ àlà ni mo ń rò. Bíbélì ló sọ fún mi báṣọ àlà ti rí. Bíbélì ló sọ fún mi báṣọ àlà dára.
wọṣọ àlà èèmọ̀ ìwọ tó fẹ́ wọṣọ àlà. ìyẹ̀rẹ̀jọ́ náà tó àlàwéwé sí àfọ̀n. lórí ẹsẹ̀ rẹ̀. fọ́ńdà fọ̀tòwéjì. lórí ẹsẹ̀ wáì. fún àdókò fàm. mo fẹ́ fayé mi fún Jésù. àjọyọ̀ náà jọ gbẹ̀tòwé náà Jésù. mo fẹ́ gbá ìbọn mi ẹ̀mí. àjọyọ̀ náà yí bàtẹ́mù gbígbọ́ tán. mo fẹ́ bọ́lá má jẹ̀mú agbára kò. àtọ̀nà gánsan alẹ́nu wọ́n síbùlù tán sí. lọ́wọ́ rẹ̀ sókè báyìí. ṣé àlọ́tò èdò àgà. ìwọ tó fẹ́ gbé àgbàlá ni o. iye náà yí ìwúrẹ́ gáwé mọ́. lọ́wọ́ ẹ̀ sókè dáadáa. ṣé àlọ́tò èdò àgà gànjí. mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ gba ìgbàlá. bọ́ ajẹjẹ náà yí ìwúrẹ́ mo gáwé. fẹ́ fayé ẹ̀ fún Jésù. ànájọ́ gbẹ̀tòwé náà Jésù. lọ́wọ́ ẹ̀ sókè. ẹwà ògo. máa jáde bọ̀ ń ta máa jáde bọ̀ ń ta. wàánu kan wàánu kan. máa jáde bọ̀ ń ta. tọ́ wàánu kan. máa jáde bọ̀ ń ta jáde bọ̀ ń ta. mo fẹ́ fayé ẹ̀ fún Jésù. máa jáde bọ̀. ànájọ́ gbẹ̀tòwé náà Jésù máa wàánu kan. jáde bọ̀ máa jáde bọ̀. wàánu máa kan. bọ̀ máa bọ̀. wàánu kan. máa bọ̀ máa bọ̀. mo fẹ́ fayé ẹ̀ fún Jésù. máa jáde bọ̀. máa jáde bọ̀. ìmọ̀lẹ̀ dé. máa jáde bọ̀. fayé rẹ̀ dà. bàbá rẹ̀ ń pè ọ́ lónìí. ó fẹ́ fayé ẹ̀ fún Jésù. ànájọ́ gbẹ̀tòwé náà Jésù. má sọ bàbá di ọ̀la. wọlé nísinsìnyí. ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ́ máa. ayé sì ń bẹ ilẹ̀kùn ṣí sílẹ̀. ayé sì bẹ̀ ilẹ̀kùn ṣí sílẹ̀. ìwọ kò pẹ́ jù. máa wo Jésù báyìí. o Jésù mọ̀. Jésù ń bẹ láàrin wa. Jésù tó jẹ́jẹ́ mi tán. ó ti sọ̀kalẹ̀ báyìí. èkó jẹ̀tì. wọlé tìrẹ ní àsè náà. wọ́n gbé kùtà ayérayé lọ́fẹ̀ẹ́. wọlé nísinsìnyí. kíkí ayọ̀ ló wà níbẹ̀ wọlé. Igi ayọ̀ ló wà níbẹ̀. àwọn áńgẹ́lì tó fún adé. wọlé nísinsìnyí. ẹwà ògo rẹ̀ lóhùn rárá ni pé ìfẹ́ náà dún. lóhùn rárá ìpè ìfẹ́ wọ́n máa jẹ́ kọ́ra wọlé àsè náà. wọlé àṣẹ náà. wọlé nísinsìnyí. okun ilé ayọ̀ náà ń kún. okun ilé ayọ̀ náà. yàrá má ṣe kókó fúnjù fún wa. yàrá máa ṣe pẹ́ kó jù fún ọ. wọlé nísinsìnyí. ẹwà ògo díjú ẹ̀. bíyànjú kútọ̀wé. káwọ́ rẹ̀ sókè. bí a lọ tó ẹlẹ́dọ̀ àgà. ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé gbígbọ́ jìwéyàwó tán dáná mi dọ̀. èṣù ti kọ́ ilé sí ọkàn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. ó gbá nọ̀tẹ́ tán tó àyíká mẹ́sùsù tán mẹ́. òkúta